Eti ni ikara si iwe iku ni ikara si agba sera mo ke ma se bi akin awon agba awon si ma soro awon agba awon soro bi oni mule tagba ba su mi daji toju mo ba mo malaika won so di mi ewe ti gbogbo wa ba jo nko fuji ife ati repo shun lo ye wa ija o pe su le mono aji ma di ba mi ere la nko ma yo se baba ani mo yeah Fuji Music Channel Association of Nigeria Fuman Lagos State Chapter in conjunction with Fresh FM 105.3 FM Lagos on e kin fi asiko yi so fun yin pe a fe se Lagos State Fuji Festival 2024 ni on the 21st of August ninu ogba LTV 8 ni Blue Roof ni Keja Agidimbi ni Keja un lati ma se popo Lagos State Fuji musicians number 1 be patapata including me mo nse kini mo fi asiko yi so fun yin pe e pade emi Simon Alawade Kole Malaeka ni on the 21st of August emi ne koko o awon elere janko janko a fe se Fuji Festival Lagos State ni on the 21st of August hour tap ti ama mu yi ta tu ti wa nu eyi Olorun lojo ni aba mojoro e de o de tashu ankara to ko sa fe kini ko se egbe e joko sibe security maximum security o wa nbe nitori pe Fresh FM won ni bayo lowo si nkan ko ma se kini ko ma yori si bo se da ankara wa on ni yi ase on ni access card wa to ra ma be lati 12 osun a ma gba titi dale ni 6 years o je 10k 4 years o ni 7k so ojo ni ti wa Olorun ba ko mo ba mojoro ko si nkan ta fe ju idunu lo idunu na lo nje everybody o nje mi everybody e ma gbagbe o Fuji Festival Lagos State Chapter on the 21st of August ninu ogba LTV 8 agidimbi ni Keja Blue Roof lati ma se o ko ni baje ena ti gbo en ti Sule Alawo Malaeka Alagi ti won so ati atawewe oro ti won na nbe ni eyin te ma gbo ayo la ma bara wa si kusi wahala lagbo le Fuji abere oro o si gba o sawo emi ati president ati pade ati soro egba ataburu tun ni wa suga ti ja so Fresh FM ipinle Eko 105.3 awon ni won fe se agbateru re Fuji Festival 2024 nipinle Eko ni Ikeja Gidibi mo ti ma waye ni Blue Roof are ani ma jise be fun yin ati aparapo gbogbo awon ni Fuji pata latori baba wa koni ti ayinla ati baba wa Wasiu Ayinde K1 the ultimate bo se je pe kan na 7000 ni opa merin ankara won ta mu ta wo njo na aso ebi opa mefa is 10000 naira are excuse season Alaji Agboola Ayinde na ni ki ma jabo fun yin ati GM wa oga wa nipinle Eko ni Fresh FM ti pinle Eko baba mi fan hallelujah na ni ki ma so fun yin be wi pe keyin na jade eyin olorin te wa kaakiri eyin na ele anfani wa fun lati lo ra so ko en ki se pe gungun dandan ni awon agbagba awon Alaji Saido supo awon Alaji Pasuma nikan nu ma wa nbe ati awon olorin tan wa ni tan ti gbogbo owo to jo olorin Fuji patapata en bi yohu ko mo ti mo nko tete wa ra so August 21 lo ma wa yin ni Blue Roof nipinle Eko telephone number te pe si niyan fun aso are ni ogbe enle o ese o te n wo wa eyin te ki wa fun ti award wa ti won fun wa ni ana ese adupe o ese adupe emi ati Fankale Loya agba award ni ana ati ogoro awon eyan lorisirisi akani atareke eyin gbogbo eyin te ki wa patapata awon ti a patapata eyin te post wa ogo loro ni legelege ni gbogbo eyin eyan wa patapata atopepe ede gbogbo eyin eyan wa patapata gbogbo eni ta le dako atani ta le dako ese won adupe lowo yin o ese te nwe kan ni by dole Facebook wa ikuru oja yin number wa ni ke pe si 08067103
9598 08067109598 our YouTube, our TikTok, our Facebook, assume. Ori lo mo se ase la o akosile omo eda ti duro eni sowo sule mo na torere lowo ori ni aji o etu oni fuji mo dupe lowo ori gbogbo eyin temi eyin ti babo loye eyin te tu o se baba eyin fans atawewe awon egbe mi fuji musician nation of nigeria lagos state chapter awate ko gogan I want to see August 21, or Wednesday. Nino Agidin, I'm a Fuji Festival. Kinimoko, Fuji Festival. And you're in Kashi at the Tishi. So, I'm a new blue roof, August 21, near John Wednesday. Bobo, celebrity, Bobo style, ni Fuji Patapata Loma, and Bet. Ankara Wari, Opameri, 7,000. Opamefa, 10,000. Bobo, infants at Iowa Patapata, a jadi, a 2 year, 2 year. Hello, how? Kini mo so te ba ti ra ese ni o ejo e pon mi le e lo ra August 21 Fuji Festival ninu Blue Roof Lagidin offer wo lowo ro iwaju Coca Cola ibe la ma wa nke je o ya e ma je e lo na Abero TV, ìtẹ̀síwájú ọmọ Yorùbá.